láyé ó ní ìgbà ó sì ló ń bí wọn ìlà ajáde mọ́sá mọ́ ìjọ tó bá ti pé ó ti tán lánàá ni ọlọ́run ọba lè tán náà ni ó padà wá kú ọlọ́run náà ni àlẹ́hàyò lẹ́ni ìlàyọ́ fọlẹ́ àyáàtà ìnìkáyè gbogbo ààyè kọ̀ọ̀kan gbogbo ààyè kọ̀ọ̀kan gbogbo abẹ̀mí kọ̀ọ̀kan náà làbẹ́bi tí a ti gba ìyá yìí ti wá wá gbogbo ohun tí ń jọ ma onísábà díẹ̀ náà làwọn tó bí ma bàbá ńlá wa alábì ádámà alẹ́ sọlá tó àṣẹlẹ̀ ọ̀hún ni bàbá gbogbo wa àwa ò ní ìyá gbogbo wa ọlọ́run nìkan náà lọ́ba tí ó ní pẹ́lẹ̀ ọ̀hún nìkan náà lọ́ba tí ó ní bẹ́ẹ̀ tí ó sì ní lóògùn àfẹlẹ́yìn náà àfikún ọlọ́run ọba tí ń jọ́ lọ́wọ́ tí ó ní kí a sùn ní alẹ́ àná kí a sì tún jí ọba náà lè àkọ́kọ́ fún àwa tó rí kí a ti gbẹ fún alábẹ́ muhammad sọlọ́láwá lè wà sọ́lá ẹni tí ọlọ́run ọba ṣe ní ọ̀gá wọn ní wákà wọn ní aṣáájú ayé nìkan kọ́ ló jẹ́ aṣáájú ayé nìkan kọ́ ló jẹ́ bó bá tún di lọ́rùn ọ̀gá ìlànà bí aṣáájú ayé nìkan kọ́ ló jẹ́ aṣáájú ayé nìkan kọ́ ló jẹ́ o aṣáájú ayé nìkan kọ́ ló jẹ́ bó bá tún di lọ́rùn ọ̀gá ìlànà bí aṣáájú ayé nìkan kọ́ ló jẹ́ alábì muhammad kì í ṣe dandan
bi isaye ba wa le dandan ban tori tori nkan kan la fi isaye ohun ta n tori e isaye yen gan lo wa fa lodi aye ta n lo lo so aye wa wa duro gege bi oku ti a lo n ro ohun ta n tori e roko wa da gege bi awon irugbin agbado isu koko ta fe lo mu. Aya balabale ni sokoto ti n sise ara lobo ni gbe ọlọjẹ wale yẹn náà lásoríre kárí ọlọ ọlọrun ayé náà láti ṣiṣẹ rẹ láàrin ló fi ní ayé mi kó o ṣeré níbẹ̀ àfi ìta balẹ̀ gbé nítorí ọlọrun. Ó pè pé tí ayé tí yẹn bá lò tí ó bá kàn ló nílò wípé wọn ni aṣayé aṣayé ló mọ aṣayé lásán kásìlá dúnìyà ọyà kọrọ ìrọ ẹni bẹ ọkọ fún ayé náà yóò sì tún àpò fún ọrọ ọlọmọdé àpò fún ọmọ nínú méjèèjì. Nígbà tí èyí tí a fẹ́ sọ fún wa nígbà ẹ̀kọ́ ọ̀dà ẹ̀kọ́ láàárọ̀ yìí ká tó lọ bí wá sí bó ṣe bọ́ lọ ṣe mú wáyé náà òun náà ní nípa wípé gbogbo ìbáàdà tá a fẹ́ ṣe ibi imora ló ti bẹ̀rẹ̀ imara ìmọ́tótó nínú islam orígun kan ni tí islam tí ẹ̀dá ò lè fọwọ́ rọ́ sẹ́yìn òun làkọ́kọ́ ọ̀yẹ́ alábí ní sọ́lọ́lọ́ àlẹ́wàsálà nínú wa àtọ́ ìṣègùn wàhálà yẹn ní bàbá orí ìlànà ìjìnlẹ̀ wà nínú ọlá àjàmánù jẹ̀mílù wà yóò kí wọ́n yára látara jàmánì yìí fi hàlùkì ọkà mọ́kọ́ sọ́lọ́lọ́ àlẹ́wàsálà ọlọ́run ọba ọba tó mọ́ ni kò wá nípa àkàkọ́lọ́ ẹ̀dá tó bá mọ́ ọlọ́run ọba ọba tó rẹ̀ wá ni a máa wá mú òun náà kó máa rí àpẹẹrẹ ẹwà yẹn lára ìdá rẹ̀ bó bá wà níbi iṣẹ́ àtọ̀tọ̀ ọ̀sọ́rọ̀ tó fi ṣiṣẹ́ wárẹ́ bá sọ wọn ní rírí tó dọ̀tí tí wọn ó lè wọ ọlọ́pàá léèyàn yìí fẹ́ nìkan ló wá pàdé òun níbìkan a ti gbọdọ̀ wọṣọ ìlọpàdé ẹ irú aṣọ bẹ́ẹ̀ náà ò yẹ láti wá fi pàdé ọlọ́run àtijọ́ sí ọlọ́run. Bàbá wa níbi iṣẹ́ bàbá ní ogbó bàbá nínú agbọ́dọ̀ ní aṣọ bí ajẹ́lájẹ́ kan tá a kò ní síbẹ̀ ìgbé lásìkò òun bá ti tó tá a pa ara ta fi kírun òkúsáré mú yẹ wá ní àtọ̀hárátù ìmọ́tótó tọ̀hárátù lébàdà ìmọ́tótó ara tọ̀hárátù lébàsì ìmọ́tótó aṣọ tọ̀hárá tó lè màkà ìmọ́tótó ààyè láti fẹ́ ṣe lọ tó mẹ́tẹ̀ẹ̀ta yìí òun náà ní ń jẹ́ tọ̀hárá tó zọ̀wáhìọ̀ àwọn ìmọ́tótó ti gbangba tá a rí náà yìí ìmọ́tótó yìí tó tún wá ga jù tó dá sí pé bó ti wò ká ṣe ìmọ́tótó mẹ́tẹ̀ẹ̀ta yìí tó tí ìmọ́tótó yẹn ò bá sí ńbẹ̀ gbogbo yẹn náà tún wúlò òun náà ní tọ̀hárá tó lè kọ́ ìbí àwòsàkíyà tó náà sí òun náà ní ìmọ́tótó ẹ̀mí òun náà ní ìmọ́tótó ọkàn wa ìfọ̀ ẹ̀mí wa mọ́ ìfọ̀ ọkàn wa mọ́ ẹ̀yẹ kan wà á rí náà rí ẹ̀mí bẹ́ẹ̀ ẹ̀yẹ kan ò rí náà rí ọkàn àfọlọ́ dàlá mi fi ní sọ́lọ́lọ́ àlùbáṣálà nínú lọ ayé ń dùn láàyè ń dùn ilé aṣọ́àríkùn wà láàyè àlùbáṣálìkùn wà láàkì ń yẹn dùn ilé àtàlà fúṣíkùn ọlọ́run ọba ò ní dájọ́ orí látara aṣọ tẹ ẹ wọ àbí àwọ̀ tẹ ẹ ní àbúbẹ́sẹ̀ rẹ wà sí ṣùgbọ́n ọlọ́run ọba máa ṣe dájọ́ orí látara ohun tí ń bẹ nínú ìlú yìí bẹ́ẹ̀ ni ìbáṣepọ̀ sí iṣẹ́ tẹ̀ ṣe.
Kami sama menyentuh akan menyamalim yuta sopaku. Mene amalim ya akhra faya siru mene amalim dunia bisuri leya. Mene mene ishe takutu ya kotore wibwe. Ah! Ishe ulore lehi. Ishe dundari. Tosi jasi wibwe aniyan da afishe. Alam wawudu sinu sheri. Ishe ayinu balam. Waka mene amalim yuta sopaku mene amalim dunia. Wa yasiru min a'mali al-akhra bi khayri niyya. Melo melo yishena la si ma wa she to ja si pe e o ma ko ya ma to re pe tiri ba ka ko na lo ni se ja ni. Ni sha ni ni ko. Melo fe ka me ba ni lo. To si ja si wi pe latara niyan to to mo fi se. Olorun ti je ko ka le fun wi pe inu se to pada je ba lo to lo. To a lo ni ye ka mo yi pe bi a ba so yi pe imo to to ara imo to to ni nkan nkan. Iye to ju ohun na ni mo to to emi ati oko tele kan wo le ba yin se tele kan wo si le so yin pe dawaja obare do se mu e le kan le dajo re awon lo subhan ma sibab awon okunfa iye ti awon na o ma fi mo wi pe okan mi do ti emi mi o ma so olohun la kale ama to le ba sibe awon na dale ba ti okan o fi ma tele o fi ma ta fi di re mara ti taye na ti ise won o fi ni dalu awon tori ba ti be tolorun ba la gbe na o la ka ti fun wa e ma to to ti ai bi ta le jo se o gbe lo de mi ma musulumi godo ni ai ko ti wo ha ko ko ba bi to nso o gbe lo ni ai to ti ma bolo o soro ele olorun ba wa masala si papa ti ma ran won atun ana bi ni e ma so ile yi di sare so lo ba masala e ba so ilu ile yi e ma so di sare le yi to ja si pe o pa saju fun yo pe ni na fila so opolopo na fila wa abodo ma se ni ile awon askaru wa lo ni lo so ilu ile itinaba qur'ani wa ninu papa papa ina sinu ile baba se iloku ni masala se o shadwa oro lai ninu ile tama ma e o ma ile ma bi te ila ba te shadwa ni e ni ma ba te shadwa ni yo wa o wa gboro wa mo gboro je aye bi to mo ti won ma dowo ti o ni ja si pe iru ogbi ba ni ma tele tí ó jà sí pé gbogbo ìdọ̀ tí ló máa ṣe síbẹ̀ gbọ́dọ̀ máa ṣe tó tó bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ìtọ̀ ara tó lè bá òun láṣọ lẹ́ẹ̀kan aṣọ tí a wọ̀ fi sí lọ ó gbọ́dọ̀ jà aṣọ tó mọ́ gbọ́dọ̀ jà aṣọ tó mọ́ gbogbo aṣọ tí mùsùlùmí bá wọ̀ bó ti wù kí aṣọ náà jẹ́ kó lẹ́sìn ló. Ẹni tó bọ̀ yìí tó tún lówó lórí ju ti ẹ̀ lọ ni yóò tún máa jowú ẹ̀ nítorí wípé ọlọ́run fi àlùbáríkà sí fún nígbà kan. So gbogbo ìta bá ní kalẹ̀ kó máa mọ́ àbábí sí lọ ká mọ́ láṣọ. Ẹlẹ́ẹ̀kẹta tọ̀ ara tó lè bájà ìbọn náà ìmọ́tótó ara. Ìmọ́tótó ara. Kò síbò yẹn sí fún níbi wípé àfẹsẹ̀ lọ. Ebi tó ti bẹ̀rẹ̀ náà ní ìwọ ẹ̀. A ti sọ fún wa àwọn ìwẹ̀ tí ń bẹ àtàwọn tí máa ń ṣẹlẹ̀ tó já sí pé yóò sọ ìwẹ̀ dídọ̀rọ̀ ẹ̀yàn fún wa tó bá ti lè ṣẹlẹ̀ bó ti di dandan káwẹ̀. Bí èèyàn ò bá wẹ̀wẹ̀ yẹn, èèyàn tó bá kí o ti ẹ̀ gbọ́dọ̀ kí. Àwẹ̀ tó bá gbà ò jẹ́ gbọ́dọ̀ bá náfìlà tó bá ṣe ò jẹ́ gbọ́dọ̀ ṣe láyé ìwẹ̀wẹ̀ yẹn bó bá ṣe kò lè lára rẹ̀ ó tún bó tún bó wá púpọ̀ ẹ̀ṣẹ́ yẹ̀ fún ẹ̀. Torí tó fi ẹ̀sìn mi olùfẹ̀mí súnmọ́ lọ́wọ́ ọlọ́mọ bá sì ní ọba mímọ́ ni. Kọ́dé àlùkọ́rọ̀ áàlì bá a gbọ́dọ̀ fi ọ̀ gbé nígbà bá ń bẹ nínú ẹ̀ gbé láyé wọ́n sọ ọ́ ilé àwọn ọ̀tàrọ̀.
تنزيل رب العالمين awon nkan merin ma sele to ja ni to ba ti sele o ti di dandan kan ko se atunse imara re ko we ko to diri pe o la nfani ati so yi pe o fe te aye bimo a ko fe gbe alubi olohun a ko fe fori bale olohun fe lose ala ko ko ala janaba o na ni dapo la le o re atunure Papa ti yawo ama sun ara won wa illa yanzil koda koja si wi pe isunmara won ti won sunmara won ni nkan kan o ti be jade iza taqalat al-anan ti kala mo ba se fi le wa rugo ta da o ti doran yan fa mi ni ki won wo ẹlẹ́ kejì láàrin wípé bọ́yọ́kùnrin ni àbóbìnrin ni ó wá sùn ń bọ̀ wá jí ló wá bára rẹ ti tutù ìwọ ẹjá náà bá rẹ ìṣọ̀rọ̀ yẹn fún ọ̀la ó ti jẹ́ mi àfikún wẹ̀ ẹlẹ́ kejì òun láàrin ni anifas ọba àwọn aláboyún wa ọba àwọn ọlọ́rọ̀ mọ̀ ọba tí ó yọ ọlọ́pàá àdá olóòrùn ní obìnrin bá ti bí ma ṣà ìjọ tó ti bí ma ní ọlẹ́ka má rẹ̀ jẹ́ bí i aláboyún kọ́ tó bá ti bí ma ṣà ẹ̀rìn pé ìyẹn gbajúmọ̀ kọ́dà ẹni tí ó ṣe mùsùlùmí àti tí ó kírun gan wáyé pé pé má ti bí ma kò ní lọ mọ́sálásí má ló di ẹni tí ní 41 days ní àbí 40 days àtàwọn ló lè lọ kó jọ ọjọ́ kó tó wọ mọ́sálásí àtúnṣì gbé bẹ́ẹ̀ náà láti ìgbà tí obìnrin bá ti bímọ náà ló ti bẹ nínú ẹ̀mí yóò máa wò nítorí wípé ẹ̀jẹ̀ mi máa nì kò ní tí ìdúró ó ní ọjọ́ tí ó kà kó tó dúró léyìn tí ò bá dé àwọn àbáyọ wá wòye pé ẹlòmíì ìjọ mọ́kànlá ẹlòmíì ìjọ mẹ́ẹ̀ẹ́dógún ẹlòmíì ìjọ méje ẹlòmíì oṣù kan tó fi di pé ẹ̀jẹ̀ yẹn á dúró tí ẹ̀jẹ̀ ìbímọ mi bá ti dúró tara ti mọ tí ọ wà mọ jọkìjọ kejì tó ti dúró bẹẹ ìjọ ẹ náà ni arábìnrin náà gbọdọ wẹ ìwé ti dọrọ yẹn fún náà kó tó bẹrẹ sí ní kírun kó má dúró di wípé ó di ẹyìn ogójì ọjọ ṣùgbọ́n kò ní burúburú títí ogójì ọjọ kí ẹ̀jẹ̀ ni mo má dúró tò ní wọn fi bu kalẹ̀ wípé àpapọ̀ ó ti àápò jù padà lè wọ́jọ ọjọ́ ṣùgbọ́n àwọn ọ̀tẹ̀sìn báyé tó sì lágbọ̀ọ́yé ohun tá a fẹ́ lò náà ni wípé bí ẹ̀yẹ̀ ni mo ní bá ti dúró wẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí ìjọ́sí fọ́lọ́ tó bẹ̀rẹ̀ sí kírun tó bẹ̀rẹ̀ sí padà ìkànnì yẹn ẹlẹ́ẹ̀kẹta ọ̀hun náà ni àlejò tí àwọn ìyá máa ń ṣe lóṣooṣù tápẹ̀lẹ̀ ìlà bí ẹ náà wọn bá ti dé ìbádà ló lásìkò yẹn ó kú ti ìfẹ́ mi ṣe ogun yìí táà sọ yí pé ìbádà ló bá dúró yẹn kì í ṣe yí pé bóyá wọn ò ní sí lọ́wọ́ ṣùgbọ́n ẹ̀mí la máa fi ṣe a sì máa fi ẹnu ṣe àzìkáàrù subhanallah wa bihamdihi alhamdulillah la ilaha illa allah wa akbar la hawla wa la quwwata illa billah o ti o koja si pe awon afa kan ninu awon ojogbo awon kan ni gbogbo ba ti je mo afo mo oruko olohun na o loju yi to le wi be ti
ṣùgbọ́n yìí kójú bẹ́ẹ̀ ni yí pé o gbọ́dọ̀ wà gbúndúkú gbọ́dọ̀ máa fi ẹ̀mí kó máa fi sílọ̀. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọnú islam. Ìjẹ́ kéfìrí àìgbọ́lọ́gbọ́ a máa mú ni jẹun tọ́lọ́hun ò fẹ́ ká jẹ. Àìjẹ́ mùsùlùmí a máa mú ni mu tọ́lọ́hun ọba ṣe léwọ̀. Àìjẹ́ mùsùlùmí a máa mú ni ṣe tọ́lọ́hun ò fẹ́ ká ṣe. Bí èèyàn bá ti wá di mùsùlùmí tó ló ṣe tán láti tẹ̀ láṣẹ tọ́lọ́hun. Gbogbo ohun tó ti jẹ, gbogbo ohun tó ti mọ, gbogbo ohun tó ti ṣe ni àti gbọ́ngàn fúnra rẹ̀ ẹ̀gbin ní ẹran bí ẹran ògùn gbèdé bẹ́ẹ̀ lórí níwájú ọlọ́run. Nǹkan méjì ni ó wà fọ́ mọ́ ìwẹ̀ sínú islam pé mi náà gba islam mo ṣe tán láti ṣe tọ́lọ́ tẹ̀lé mi sọ́lá àdúrà sọ́lá yóò wẹ̀ ìwẹ̀ ni eléyìí ó jẹ́ ìmọ́tótó tara yóò jẹ́ ti gbagba. Tẹ̀lé ẹ̀kejì náà ni ìjẹ́rìí ṣàhádà méjèèjì wípé lá aṣáájú ńlá ilá ìlọ́lá. Wàhálà náà Muhammad Rasulullah sallallahu alaihi wa sallam. Ó jẹ́rìí gbólóhùn wípé mo jẹ́rìí wípé kò sẹ́ni tí ìjọsìn kan tọ́ sí ìjọsìn olódó tọ́ sí tó kọjá ọlọ́run ọba. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam kò jíṣẹ́ ọlọ́run ni. Eléyìí ni yóò jẹ́ àfọ̀mọ́ tẹ̀mí. Torí wípé ló ti kọ́ mi nìsá. Àwọn òbí jáde bẹ́ẹ̀ lẹ́nu. Pa amẹ́lẹ̀ lìjàwárí yóò sì fi ṣiṣẹ́ oríkìríkìí. Wà ti kọ́ọ̀dà mẹ́lẹ̀ kọ́ọ̀dì yóò sì di sáníyàn lọ́kọ̀ yìí pé tọ́ ní ti ìgbàgbọ́ gbàgbẹ́jẹ́ kò sẹ́fẹ́ kájọ́ sì tó kọjá ọlọ́run. Ànábì Muhammad ṣe ọlọ́run. Ìsìláàmù rẹ̀ pé lónìí. Àwa ni ó wẹ̀. Yóò àpọ̀ gbogbo jẹun ráhùn ráhùn yóò fọ ọdá nù. Òun ó dà sí bí níwájú ọlọ́run. Gbogbo àwọn ìwẹ̀ tá a mẹ́nu kàn yìí bákan náà ni wíwẹ̀ rẹ̀. Ìwẹ̀ bákan náà ni wíwẹ̀ rẹ̀ àníyàn Yorùbá àtàwẹ́ fi wẹ̀ àdúgbòkọ wẹ̀ òun ló yàtọ̀. Bákan náà ni a ti wẹ̀ nígbà bá níbẹ̀ a máa ṣàlàyé ẹ̀fọ́ wa. Nínú ìmọ́tótó ara òun náà ni àlùwàlá alábí sọlọ́lá alùwàsẹ́lá alábí nílá sọlá àjà ní mọ́lá òun àlá. Kò ní irun kò sí ládàá àwọn fún ẹni bá kí òun tó lálùwàlá. Wàlá òdú àlè mọ́lá ìṣẹ́ni lọ́wọ́ tààlà. Bẹ́ẹ̀ náà ni kò lálùwàlá ẹni tí ò bá dárúkọ ọlọ́run tí ó ṣe bísímìlá àmọ́yìn rọ̀ níbi àlùwàlá rẹ̀ òláluwàlá. Alábì tó ní wàlá sọ̀láàtà ní mọ̀lá yọ́kọ̀rọ̀ àdúgbò bí lòpọ̀ rẹ̀ hàn. Alábì ní òmírun ìrún tó kí òníládà rẹ̀ lọ́dọ̀ ọlọ́run tí yẹn bá kí tó kí bá tí à. Tó bọ́lá tó yé pé àlùwàlá òun á pín sí méjì àlùwàlá olómi àlùwàlá oníyàgbé táǹgbé ní táyà mọ́. Gbogbo àwọn wọ̀nyí ìmọ́tótó ni léyìí tó já sí pé ànábì Muhammad sọ́lá àwàsọ́lá ànábì ní atọ̀ àárò ṣátìrò nínú àlè yìí máa. Ìmọ́tótó kẹ́lẹ́ máa ṣe ìmọ́tótó kó máa ṣe fínífíní. Ṣátìrò nínú àlè yìí máa ìgégé kan ló jẹ́ nínú pàṣẹ́ntéèjì ìgbàgbọ́ tá a fi lè réètì èèyàn wípé wọn ò ní gbàgbọ́ ìgbọ́ ni kí èèyàn máa ṣe fínífíní kó máa ṣe ìmọ́tótó ìgbékalẹ̀ nínú ìdí onígbàgbọ́. Tó ọlọ́run ọba ti sábà tó máa kò ní gba kan tí kò máa lọ wa. Gbogbo bí a ti wá ṣe àwọn ìmọ́tótó yìí àwa tí a ti máa a jẹ́ láti mọ̀ báyìí láti báyìí pàtàkì bẹ̀rẹ̀ sí ní yanjú ẹ̀ lọ́kọ̀ọ̀kan kí ọlọ́run máa ṣàṣe ìrọ̀rùn wa ọlọ́run ti jẹ́ mọ́kànlá. Èyí tí yóò bá wáyé wa bẹ́yà àmẹ́nu kan kábíyèrè bá a bá lè bèrè k
kakosiri kamuwa sili adekamuwa si masalashi adekafuene afa di masalashi maafitishe walo masalashi bafuwa ala umman suri na na salatla bati bere danleko nipa pe bati bawo ni ase kirun ni ta ba ma kirun ni inu ile wa now ari ka inu adis ti anabi muhammad sallallahu alaihi wasallam o tin kirun ni inu ile oda ari ya pe o ma fi ori egba ese wa ya wa aisha sallallahu alaihi wasallam so now nibati nbi asoko ta wa nisin baba ri gba ara sile bara wa ara sile en to ni yara kan se ye pe yara ti fun already oda o ma fi ese ten ko isi yi nkan ni kan to debi igbosun won oko fe kirun yawo fe kirun bawo ni o se le se laarin yen gbogbo e ti fun already so ko si bi ti won kin te lo tebo ni aye to kun ni inu ile oko si fe kirun yawo si fe kirun bawo ni kan se se aarin yen nje to wa gbo lati wa aye kan na se yawo le ma kirun ni bi ti ọkọrọ tó ti ń kírun sáàdàdà ẹ̀rọ ìbílẹ̀ àkọ́kọ́dé wípé inú islam inú tẹ̀ṣíríyìn a ń ṣe òfin ẹ̀sìn wọ́n pè kan ní kankankiri kan ní iná dọ̀rọ̀rát tó bí ìfìmọ̀dọ̀rát àwọn tí ó yẹ ká ṣọ́ra fún máṣe ní kọ̀nfínẹ́sì àìfararọ àbí ìnira kan bá dé so tó fi já sí pé ṣíṣe nǹkan yẹn máa já sí ìnira fún wa ní kò ní rọrùn fún wa so islam ń gbọ̀ wá láàyè ibi ká ṣe bàtí lágbára náà so léyìí tí yáyà kùráì náà wá bà kí ẹ wípé